Leaders kò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa dúpẹ́ fún àánú ojú rere tí a rí gbà o, kí ẹ jẹ́ kí a rí ọjọ́ tí ó kẹ́yìn nínú oṣù kẹsàn-án. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ẹ pa àwọn kan, ṣùgbọ́n ẹ wo àwa yè. Ògo ni fún orúkọ mímọ́ yín. A dúpẹ́ fún ojú rere ńláǹlà tí ó kọjá òye ènìyàn, tí kò ṣeé fowó rà, tí a rí gbà lọ́dọ̀ yín. A sì gbàdúrà wípé ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lẹ́nu yóò ṣe ọkàn àti ara wa ní rere, àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ohùn yín. Ẹ̀yin Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún wa, torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àbámẹ́ta ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án. Àkòrí tí a ò gbéyẹ̀wò sọ wípé gbígbọ́ ohùn Ọlọ́run, gbígbọ́ ohùn Ọlọ́run. Àkọ́sórí wa la mú nínú ìwé Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹta. Orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹta. Ẹ tẹ́tí sílẹ̀ o, ẹ tẹ́tí lélẹ̀ o, kí ẹ sì wá sọ́dọ̀ mi. Ẹ gbọ́ o, ọkàn yín yóò sì yè, èmi yóò sì bá yín dá májẹ̀mú àìnípẹ̀kun, àánú Dáfídì tí ó dájú. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹta dé ìkẹsàn-án, tí ó kà báyìí pé ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀, Ọlọ́run ògo sán àrá o. Olúwa ń bẹ lórí omi púpọ̀, ohùn Olúwa ní agbára, ohùn Olúwa ní ọlá ńlá, ohùn Olúwa fa igi kédárì ya. Lóòótọ́, Olúwa fa igi kédárì Lẹ́bálónì ya, ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálù. Lẹ́bálónì ohùn Síríónì bí ọmọ àgbárùn réré. Ohùn Olúwa ya ọ̀wọ́ iná, ohùn Olúwa mi aginjù, Olúwa mi aginjù Kédésì. Ohùn Olúwa ni ó mú agbo àbùrín bí, ó sì fi igbó dídí hàn. Àní nínú tẹ́ḿpìlì rẹ̀ ni olúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Jẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Onímọ̀ ìṣirò lásán ni mí kí Olúwa tó yàn mí gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn. Kí ni onímọ̀ ìṣirò fẹ́ sọ tí yóò ṣe àǹfààní fún ọ bí kò bá ṣe pé Olúwa bá gba ẹnu mi sọ̀rọ̀? Ayé mi àti iṣẹ́ ìránṣẹ́ mi dá lórí ohun tí Olúwa bá sọ. Etí mi máa ń ṣí nígbà gbogbo nítorí nígbà tí ó bá sọ̀rọ̀, agbára wà lójú iṣẹ́. Ìwé oníwàásù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrin wípé níbi tí ọ̀rọ̀ ọba gbé wà, agbára ń bẹ níbẹ̀. Nínú ìjọ ìràpadà ti Ọlọ́run, a ti rí àwọn iṣẹ́ ìyanu ńláńlá. Òkú ti jí dìde, afọ́jú ríran, ojú rẹ̀ là. Àwọn obìnrin tí kò ní ilé ọmọ wọn lóyún wọ́n sì bímọ, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ńláǹlà mìíràn. Nítorí wípé Ọlọ́run ń sọ̀rọ̀, agbára sì tẹ̀lé. Gbà mí gbọ́ ní tòótọ́, ọ̀nà kan ṣoṣo láti gbé ayé kíkún ni láti lè gbọ́ ohùn Olúwa. Àmì àwọn ènìyàn tí kò lè gbọ́, àánú àwọn ènìyàn tí kò lè gbọ́ ohùn Olúwa tàbí tilẹ̀ mọ̀ Ọlọ́run ṣe mí. Onígbàgbọ́ tí kò lè gbọ́ ohùn Olúwa kò lè ṣe iṣẹ́ ìyanu, bẹ́ẹ̀ ni kò lè bọ́ nínú ìkẹkùn èṣù. Ìwé Jòhánù orí ìkẹfà ẹsẹ̀ ìkejìdínláàádọ́rin ó sọ èyí gbangba. Nígbà náà ni Símónì Pétérù dáhùn pé, Olúwa, ọ̀dọ̀ ta ni àwa ń lọ? Ìwọ ni o ní ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun. O kò lè gbé láìsí ọ̀rọ̀ Ọlọ́run. Kódà a dá ènìyàn láti gbé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Mátíù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrin. Ìdí nìyí tí Bíbélì fi gbọ́dọ̀ jẹ́ olùbádámọ̀ràn rẹ lójoojúmọ́. Bíbélì jẹ́ ìwé tí mo fẹ́ràn jùlọ nítorí ó sọ nípa pàtàkì fún ìran mi. Ó sọ mí di pàtàkì fún ìran mi. Ó tẹ̀síwájú láti máa kà á kí Ọlọ́run lè ṣe púpọ̀ sí nínú àti nípasẹ̀ mi. O tún gbọ́dọ̀ rí i dájú pé o farabalẹ̀ yan àwọn tí ò ń tẹ́tí sí. Bí o bá lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n tí o sì ń tẹ́tí sí àwọn tí kò lè gbọ́, ó di dandan kí wọ́n yí ọ sí lọ́nà. Àwọn ènìyàn
àwọn ènìyàn wọn ni wọ́n ń lọ bá fún àwọn èèyàn wo ni ìwọ lọ ń bá fún ìmọ̀ràn? Àwọn wo ni ènìyàn tí o sinmi lé fún ìbáwí? Ìwé Òwe orí ìkẹtàlá ẹsẹ̀ ogún wípé ẹgbẹ́ àwọn aṣiwèrè yóò ṣègbé bí ọkàn rẹ bá mọ́ tí o kò tí ì gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. O ní láti gbàdúrà títí Olúwa yóò fi etí rẹ ṣe láti máa gbọ́ ohùn rẹ̀. Yára rẹ sọ́tọ̀ kí o sì máa wá láti gbọ́ ohùn Ọlọ́run. Ìwé Hábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkíní. Ọkàn rẹ yóò yè nípasẹ̀ ohun tí o bá gbọ́. Ọjọ́ ọ̀la rẹ àti ìmúṣẹ àyànmọ́ rẹ ó dá lórí ohun tí o bá ń ṣe pẹ̀lú àwọn ìtọ́ni tí o gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Gbọ́ ìyè kí ìwọ náà kí o sì yè. Kókó ìṣe: gbà àwẹ̀ fún ọjọ́ 3 kí o sì gbàdúrà sí Ọlọ́run láti ṣí etí rẹ kí ìwọ náà lè máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Olúwa yóò fún wa ní etí ìgbọ́ láti máa gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Bọ́kọ̀ bá lọ sókun tó lọ sọ́sà yóò padà sí ilé èbúté. Ibi tí a fi àdàgbà ètò kíkà sílẹ̀ eléyìí ó dàbọ̀.